sori gbọ́láwọ̀ tó ń wò yìí kò lè ní fọkànbalẹ̀ bẹ́ẹ̀ máa mẹ́jẹ̀ ń sọ̀rọ̀ o. ó mọ̀ bẹ́ẹ̀ tó bá ju ni lókuta tá a bá jù ní dàrọ́ àlẹ́bi. báwo ni ilé ẹ̀ ṣe fẹ́ tòrò kó lè kó lè fẹ́ tù. olórí olórí dà. àgbẹ̀mọ̀ délẹ̀ tó dúkú ṣe nísìn iṣẹ́ ta fẹ́ sọ́kọ̀ lẹ̀ àgbẹ̀mọ̀ gbọ́ ọmọ ìkọ́ fún náà. lóòótọ́ ni amúdẹ̀mọ́ pé ẹnìkan ló fẹ́ ba pọ́lítíìkì kárí àmì jẹ́. ní ìwà òkè rárá fún mi tuntun ti bẹ̀rẹ̀. ó tiẹ̀ wá ló ti dédé èèyàn kan bá ń bọ̀ tó wá bẹ́ẹ̀ báyìí. ìyá mi ṣé wọ́n ya rìnrìn àbí. ǹjẹ́ ọmọ wípé ẹ̀ka tá a sún ti wáyé. torí ọ̀rọ̀ yìí gbogbo.